ẹ̀yin ọmọ ọ̀wọ̀ ọ̀tẹ̀ pọ̀ láàrin yín o ẹ ti lè ṣọ̀tẹ̀ jù kí ló dé tí gbogbo yín kan ró ara yín sínú èmi á máa bá wa sọ ó bá wù yẹn gbọ́ ó bá wù yẹn má gbà ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ ọ̀wọ̀ ẹ bá wa bèrè lọ́wọ́ kábíyèsí yín torí ẹ kì í fẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa kábíyèsí yín nígbà tán tẹ̀ ti jẹ kábíyèsí kò sí bá ṣe ní sọ̀rọ̀ especially tá bá rí nǹkan tó ṣẹlẹ̀ online àbí táwọn èèyàn pè mí pé dára o nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ ńlẹ̀ bàbá wa o ẹ jẹ́ àṣẹ àtúnṣe ẹ jẹ́ akégbàjarè síta I am a controversial speaker and blogger bẹ́ẹ̀ ni critics one ni mí so o má sọ wípé dára tún ti dé mo wà controversial gan àwọn nǹkan tó bá ń dé ìbàjẹ́ àwa máa point ẹyẹ síta fún àwọn èèyàn ká lè rí kátúnṣe lè wà ńbẹ̀ ẹ bá mi bèrè lọ́wọ́ ọba ọ̀wọ̀ lọ́wọ́ fọ̀wọ̀ tí wọ́n fi lọ ṣe kí ni wọ́n ké gbẹ̀jarè lọ bá gọ́fúnà Aiyedatiwa ní Ondo wípé memorial park tí late Akeredolu tí wọ́n kọ́ sí Ọ̀wọ̀ after the attack ní ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ tí wọ́n pa òbítíbitì àwọn èèyàn dè ní eléyìí tí wọ́n rí justice tí wọ́n rí àwọn tó ṣiṣẹ́ yẹn late Akeredolu wọ́n wá kọ́ memorial park síbi ibẹ̀ láti máa fi ṣèrántí wọn ẹ jọ̀ọ́ ní gbogbo bí Ọ̀wọ̀ ṣe tóbi tó àwa ń gbọ́ wípé gọ́vnà Aiyedatiwa ní Ondo ẹ ti lọ wó memorial park yẹn ẹlẹ́fẹ́ fi kọ́ latest shopping complex ìgbà tá máa gbọ́ lọ tá máa gbọ́ bọ̀ irọ́ ni wọ́n ní ọba Ọ̀wọ̀ lọ́wọ́ fọ̀wọ̀ lókè ló wá bá yín wípé kẹ́ wá wo wípé memorial park yẹn ó kọjú sí palace àwọn ṣùgbọ́n kí ọ̀rọ̀ mi kó lè yé gbogbo wa ká ẹ lè mọ̀ wípé ọ̀tẹ̀ ti ba yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ńlẹ̀ Yorùbá ẹ jẹ́ ká jọ wo fídíò. I told you there is no development without sacrifice. I must confess to you that the government decided that this thing has no economic value to our kingdom. They said they needed to pull it down so that another world-class shopping complex will be erected therein. The dexterity of our amiable Governor Aiyedatiwa, who is a caring heart governor, who said that something has no economic value. Yes, economic value. That is the English. So ẹ ti rí bí wọ́n ṣe wó memorial park yẹn dànù ìyàwó late Akeredolu wọ́n ti sọ̀rọ̀ síta ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní what kind of leadership defies the memory of innocent souls in such a callous manner? Lucky Aiyedatiwa demolition of the Owo Church massacre monument is not only an act of profound insensitivity, it is a desecration of sacred ground. That monument, built by my late husband, Governor Akeredolu Masun, a son of Owo, was a solemn tribute to lives violently cut short in a house of worship. Òótọ́ ni. Ikú oró ni wọ́n fi pa àwọn tó pa sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ yẹn yọ burúkú èṣù gbomi mu ni. It symbolized collective mourning, remembrance, and healing. To now dismiss it as having no economic value and to demolish it for so-called world-class shopping complex reveals a disturbing level of moral bankruptcy. A world-class society does not erase its pain to make way for profit. It preserves memory, it honors the dead, and it builds with conscience. This evil act is not just a political misstep, it is an affront to decency. It insults the victims,
disrespect their families, and dishonor the legacy of a governor who governed with empathy and stood for justice. The voice over defending this abomination only deepens the outrage. How daft can one be to assume that the value of life, memory, and honor must be measured by profit margins? An honorary doctorate cannot mask a glaring absence of humanity and scholarship. Lucky Aiyedatiwa has shown us who he is, and history too will remember. Aketi lives on. #Aketi Internal. Ìyàwó bàbá Akeredolu, Betty Akeredolu, òun ló kọ̀ndẹ́mù nǹkan tí gọ́vnà Aiyedatiwa ṣe nísìnyí wípé báwo lẹ ṣe máa lọ wó Memorial Park tó jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ọjọ́ burúkú èṣù gbogbo ni. Àwọn ẹ̀mí tó sọnù wọ́n pa wọ́n ní ipa burúkú, ikú oró náà kú. Gbogbo ilẹ̀ tó wà ní Ọ̀wọ̀, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀wọ̀, ẹ jẹ́ ká fèsì reality, ẹ jẹ́ àsòótọ́, ẹ bá Ọba Ọ̀wọ̀ sòtítọ́, ẹ bá gọ́vnà Aiyedatiwa sòtítọ́, torí mo rí pé connection àwọn méjèèjì wà papọ̀. Àbí kò yẹ yín báyìí? Ṣé wá rí voice over tó sọ ńbẹ̀ yẹn wípé ẹyọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn kò wà okay, kò generate owó, kò mú value kankan dání, wọ́n fẹ́ tu wó, gọ́vnà ṣe dáadáa tó nífẹ̀ẹ́ aráàlú, ó ní kán tu wó, kán fi kọ́ shopping complex. Ẹ ti mọ̀ wípé irọ́ ni. Ṣé bí ilẹ̀ ṣe lọ ṣáláàlú ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ kò sílẹ̀ ibi tí gọ́vnà lè fi kọ́ modern shopping complex fún yín? Tó ṣe wá jẹ́ pé iṣẹ́ tí late Akeredolu ṣe tí wọ́n fi máa rántí ìṣẹ̀lẹ̀ yẹn, àwọn nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àti late Akeredolu fún ara rẹ̀, ó ṣe jẹ́ pé òun ni present governor tó ń gbógun tì. Tó já sí pé Aiyedatiwa present governor fẹ́ kó rántí kankan nípa Akeredolu. Tó bá jẹ́ pé ó lágbára ẹ̀ ní ò bá yọ orúkọ ẹ̀ kúrò nínú ìwé gan as a former governor of Ondo State. Ṣùgbọ́n má yẹ yòjò governor, àwọn tó ń tì ẹ́ sìn tó bá tó àsìkò títí ẹ, àwọn kan náà máa dìde tì ẹ́ o. Ohun tó ń ṣe fún late Akeredolu, tó bá lọ wo history politics ẹ̀yin Ondo people, wàá rí wípé màkànmàkàn lóye kàn, oyè tó kára àwọ̀ padà ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Èyí tó ṣe fún Akeredolu, àwọn kan máa ṣe fún ìwọ náà. Ó ti ṣúọ̀jù ni. Ó ti ṣúọ̀jù ni. Kẹ wá gbọ́, mo fẹ́ kẹ wá gbọ́ òtítọ́ tó wà ńbẹ̀. Irọ́ ni wọ́n pa o. Gọ́vnà Aiyedatiwa of Ondo State kò ń ṣe pé ó fẹ́ fi kọ́ shopping complex. Wọ́n ní ọlọ́wọ́ fọ̀wọ̀ kábíyèsí, ẹ tún ṣọ̀tẹ̀ ọmọ ìlú yín, ọmọ Ọ̀wọ̀ gangan, òun ní late Akeredolu o. Bàbá Yèdè ti jáde láyé nìyẹn, gbogbo nǹkan kíkan tó bá wù kó jẹ́ ìjà fáǹfà láàrin ẹ̀yin àti ẹ̀, wọ́n ti fi kú ṣàgbáyán, ti fi jù yín lọ. Mo rò pé bàbá yẹn ti kú, gbogbo ogun tẹ́ bá jọ bára yín jẹ́ ó yẹ kó kú mọ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin kábíyèsí ọlọ́wọ̀ fọ̀wọ̀ àti gọ́vnà Aiyedatiwa of Ondo, ẹ ti jẹ́ ká mọ̀ wípé tẹ́dì yẹn bá ti kú ní Ondo State, wọ́n máa dẹ̀yìn ẹnu ni. Àti wípé ẹ̀yin tẹ́ bá ń báyàn jà tó ẹni yẹn bá kú, ẹ tún máa continue láti máa bókú ẹ̀jà ni. Ẹ pẹ̀lẹ́, èṣù ń gbénu yín. Ẹ wá gbọ́ àṣírí wọn. Lára àwọn commentator ló kọ síbẹ̀, wọ́n ní demolition and relocation of the monument in front of Olowo's palace. The Olowo in council requested the demolition of the monument through the local government, as it is a cultural taboo for a dead symbol to face the palace. A modern market will be built there, while the monument is respectively relocated. Not every decision is political, some are spiritual. Ṣẹ́yìn náà gbọ́. Wọ́n ní wọ́n wó Memorial Park yẹn dànù nítorí wípé àwọn lọ́wọ́ in council ẹ̀yin lẹ lọ sí ọ̀dọ̀ àwọn local government wípé kí wọ́n wá wo ẹ̀fẹ́. Ṣùgbọ́n nígbà tí late Akeredolu wà láyé, kí ló dé ńgbà tán fẹ́ kọ́ kinní yẹn tẹ́ ẹ̀yin ọlọ́wọ́ in council àbí ẹ̀ sí láyé ńgbà yẹn tẹ́ ẹ lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wọn wípé according to the ilẹ̀ Yorùbá o, ọba kì í fojú rókú o, wọn kì í kọ ojú irú kan bẹ́ẹ̀ yẹn sí pálásì ọba o. Èèwọ̀ ni. Ṣé ẹ sọ fún late Akeredolu? Ẹ sọ fún wọn, ẹ dákẹ́ mímímí, ẹ dákẹ́ síbẹ̀. Okay, ìgbà tó wá sọ wípé ọba kì í rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, àti iye ọdún tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tán ti kọ́ kinní yẹn síbẹ̀. Ṣé ọba kábíyèsí ọlọ́wọ̀ fọ̀wọ̀, mo kàn ní kí n béèrè ní o, with due respect sir kábíyèsí o, kí ló ti wá ṣe yín láti ìgbà yẹn? Torí gbogbo ọdún tẹ bá ti ń ṣe gbogbo àwọn tradition festival tẹ́ ẹ̀ ń ṣe pátápátá, gbogbo ẹ̀ ni mò ń bá yín follow.
ẹjọ́ kí ló ti wá ṣe yín, kí ló ti bù kúrò lára yín, ó gborun lójú yín, kò jẹ́ kẹ́ sùn, kò jẹ́ kẹ́ jẹun, ó mú àìsàn wá, ó mú ilẹ̀ tútù wá sáàrin ìgboro. Kí ni nǹkan tí memorial park yẹn ti ṣe negatively fún yín? Irọ́ la bá bẹ̀, ọ̀tẹ̀ ni. Ọ̀tẹ̀ ò lérè, ọ̀tẹ̀ bá tilẹ̀ Yorùbá jẹ́, ọ̀tẹ̀ yìí la ṣe táwọn àlejò, táwọn àjèjì other tribe tó sì wá finish tá ọ̀kan wálé tá jámọ̀ kankan lọ́wọ́ wọn. Ẹ tún bòkú àrùn ṣọ̀tẹ̀ aláwọ̀ ọ̀fọwọ́. Ẹ̀yin ò ṣe sọ wípé ẹ̀gbà kankan síbẹ̀ kó tó di pọ́n jáde láyé. Àgbọ̀ wípé condemn ẹ̀, àgbọ̀ lọ́ọ̀láì, àgbọ̀ níbi kankan wípé sọ wípé èèwọ̀ ni kò gbúdọ̀ ṣẹlẹ̀. Ibẹ̀ ni kankan là ń lọ. Ọmọ Yorùbá èwo lè wo. Kí ló tún ṣẹlẹ̀ gangan? Kí ló tún ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n pa àwọn màálù o, àrásán pa màálù ní Ogun State. Ẹ̀yin ọmọ Yorùbá, olórí ẹ̀yin traditionalist mi àti gbogbo yín, ẹ wá sá lọ jìnnìjìnnì, ẹ lọ bẹ̀bẹ̀ débi tí wọ́n fi wá ń gbé, tí Fúlàní tó ní màálù ń gbé gọ́ọ̀mẹ̀ntì ní condition wípé wọ́n máa san owó màálù tí àrásán pa. Kí ló kan gọ́ọ̀mẹ̀ntì pẹ̀lú àrá tó sán? Yorùbá ẹ ti wá lọ bẹ̀bẹ̀. Nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá gan ni. Ẹ jẹ́ àwọn fídíò. Màálù tó kú pọ̀ díẹ̀ tó 32 àti jẹ́ kọ́ wọn ìjọba wa mọ̀. We commiserate with the man that owned the cow, one Abdullahi Idris, and I feel since we believe it's a natural occurrence, the state government, via relevant agencies, come to the aid. Something should be done to prevent outbreak of cholera or epidemic in that area. They have also accepted that this as a faith from Almighty Allah. So we have spoken with them, we have spoken with the community, and actions will be taken. Kenya wá sí 1 million stands 32. Mo bẹ̀ ìjọba náà ni o. Mo ní àbúrò 8, mo sì lọ́mọ 6. Gbogbo nǹkan tá a gbójúlé náà lélẹ̀. Nǹkan tí mo ń fi rán wọn lọ sí school náà lélẹ̀. Ó ní òkú tó kò yẹn bá wọlé, ibi tó kò yẹn bá wọlé sí àfikún jáde. Ajàmàmá àlànà máa ń pè. So ìdí nìyẹn tó fi fẹ́ ṣe ètùtù yẹn, kíkiní yẹn kó lè kúrò ládùúgbò yẹn kó má padà wá mọ́. Èèyàn mi, àwọn nǹkan kan ò tí ì yé mi bí yìí o. Ibo ni àwọn èèyàn tó lọ ń kọ̀ǹsóòlù Fúlàní wípé àrásán pa màálù? Ibo lẹwà látijọ́ tó tẹ́ ń pa àwọn ọmọ ìran Yorùbá tí Fúlàní ẹ̀sìmẹ̀ ti ń pa wọ́n sí orí oko wọn, tí wọ́n á gé wọn lọ́wọ́ ọ̀tún, tá gé wọn lọ́wọ́ òsì, tá ṣá wọn ládàá lọ́rùn, tá gé wọn lẹ́sẹ̀. Àmàrí kankan nu yín kẹ́ bọ́ síta kẹ́ ní ẹ sọ́rí fún àwọn tí wọ́n fọ́ victim o lórí ilẹ̀ wọn ní o, lórí oko wọn. So báwo ni ọ̀rọ̀ àrá tó pa màálù ó ṣe kan ẹ̀yin tẹ́lẹ̀ ń kọ̀ǹsóòlù ń sìn, tẹ́lẹ̀ ń lọ sọ́dọ̀ Fúlàní, ẹ lọ ń kọ̀ǹsóòlù Fúlàní? Ṣé nǹkan ò ti máa ṣe yín? Èmi rí bẹ́ẹ̀ ni wípé nǹkan ti ṣe yín gan ni o. Ṣé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ ni? Ẹ̀yin tí ẹ̀yin tẹ́ wà ní village ibi tí àrá ti pa màálù l'Ogun State, àwọn tó bọ́ síta yìí wọ́n ti kó bá yín o. Mo kàn ní kí n jí yín ni kẹ́ máa get ready. Ẹ mọ ìwà tó wà lọ́wọ́ àwọn Fúlàní nísìnyí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lọ́ ń ṣe ẹ sọ́rí ẹ ṣe kinní kan. Kò sí ọjọ́ kan tí wọ́n pa àwọn ọmọ Yorùbá sí orí oko wọn tí wọ́n bọ́ síta tó wá sọ sọ́rí o. Nísìnyí tẹ́ lọ sọ sọ́rí, ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa ní fílíìsì wípé ẹ̀yin lẹ rán àrá wá, àbí ẹ̀yin lẹ lọ fara pa màálù ẹ̀. Torí kí ló kàn yín? Ṣé ẹ̀yin lẹ lára ni? Ẹ gbà mí lọ́wọ́ Nigerians, ẹ gbà mí lọ́wọ́ Yorùbá people. Kí ló ń ṣẹlẹ̀? Èyí tó bá yẹ ká gbé mu àgbéwẹ̀, èyí tó bá yẹ ká gbéwẹ̀ àgbé parí. Tàbá wá sọ̀rọ̀ síta, ẹni wọ́n sọ̀rọ̀ sí yín, ẹni ẹ̀kan máa criticize yín pẹ̀lú gbogbo ìwà tẹ́ ẹ̀ ń wù yìí. Èwo ni wọn ò ní criticize ń bẹ̀? Because ẹ̀ ń bojú ara yín jẹ́, àwa kọ́ lẹ̀ ń bojú wa jẹ́. Ṣé ọ̀pọ̀lọpọ̀ yín ò lè dorí rò mọ́ ni? Ẹ̀yin tí ẹ lè pay condolence fáwọn victim, innocent victim tí wọ́n padà nà àwọn Fúlàní herdsmen sórí oko wọn, tí wọ́n sọ di mẹ̀kútúrú mẹ̀chàchà, tí gọ́ọ̀mẹ̀ntì rí, tí ó gbọ́, tí gọ́ọ̀mẹ̀ntì ò lè sọ wípé òkè o kọjá àyè yín, at least 100,000, 1 million, 5 million á fún yín o, tí wọ́n ti ẹ̀ bọ́dà. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì yẹn náà wá ń gbé condition ní Fúlàní gbé condition pé ó máa wá compensate òun. Ẹjọ́ ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ṣẹ́yìn lẹ rán àrá lọ pa màálù? Ẹ jẹ́ ká tó ẹ̀ tó wá jókòó ká tútù ṣà. Ìbájọṣepọ̀ wo ló wà láàrin, connection wo ló wà láàrin àrá àti màálù? Kí ló wà láàrin màálù àti àrá tí àrá fi ń pa màálù? Ṣé wọ́n ní nǹkan gbọ́n mi sí omi òtó ní? Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn kò máa fọ́ níkẹ́. Ẹ̀yin Yorùbá ẹ̀ máa ti wá sọ wá di dìdìrín, àti díẹ̀ lókù ká máa ṣe mẹ́ẹ̀ẹ́. Torí nǹkan tó bá yẹ ká ní action sí àní ni sí.
tí Fúlàní bá wá reinforce àwọn Fúlàní herdsmen tán ní kan wá kógun jà yín ní village yẹn báyìí ẹ wá pariwo síta ẹ méwé dání ẹ náà tún ti wá attack yín ṣé ẹ̀yin tẹ́ lọ ń bẹ tẹ́ lọ ń console Fúlàní báyìí pé àrá pa kí ló kàn yín ṣẹ́yìn lẹ́nu àrá torí nísìn wọ́n á máa ní ẹ̀yin Yorùbá ẹ̀yin lẹ lọ rán àrá tẹ́ fi pa màálù ibi tó máa end sí nìyẹn kò dẹ̀ ní padà bí nǹkan re ṣé nǹkan ò ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ẹ lọ ń console ń bẹ̀ yẹn ṣé ẹ wà okay ṣé ọpọlọ yín ò tí ì dojú dé torí ẹ ti ń jẹ́ kínú bí mi. So gbogbo àwọn tó ń pa ní Ogun State láti jọ ìlábẹ́ yín ẹ rí wọn láti sọ pé ẹ pẹ̀lẹ́ o ẹ show empathy o ẹ send condolence bíyá visit ni or anything o ṣùgbọ́n ẹ lè lọ condolence fún màálù námọ̀ ẹran tó máa ṣá ní ìṣàkúṣà lẹ́lẹ́ràn ṣe ẹran egungun tá a máa rún tá a máa jẹ ẹ̀kọ́ ti ṣe ó ti dojúrú àti kúrò lọ́dọ̀ àwọn Ayédatiwa o àwọn kọ́mẹ̀ntì kan yìí wà tí mo fẹ́ kà fún yín eléyìí báyìí àtúnwá ó ní with due respect to your person and the memory of former governor arákùnrin the fact remains that the location of the park contradicts deep-rooted Yoruba custom and the traditional values of our kingdom. In Yoruba land, it is well-established cultural belief that a reigning king must not come into contact with or directly witness the presence of a corpse or graveyard. This is not merely a matter of preference, but a sacred tradition tied to the spiritual role and purity to the king. The positioning of a memorial park, which is more or less a symbolic of death directly in front of the palace, puts its sacred tradition at risk. Furthermore, there has been significant concern and disapproval from the people of Owo regarding the sitting of the memorial at such a sensitive location. The palace is not just the residence of the king, it is a spiritual and cultural act of the community. I personally acknowledge and honor the legacy of the former governor, and I believe there are more appropriate locations where such a memorial can be established, places where it can receive the respect it deserves without conflicting with long-standing cultural principles. Ẹjọ́ ìpọ̀ àbí kò pọ̀ ó pọ̀ gan ni ẹ bá wa béèrè lọ́wọ́ wọn kí ló fa ẹjọ́ òfò àtàdánù ẹjọ́ ṣé ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ wọn ní gbogbo ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ pátápátá lẹ́dìde tẹ́ sọ wípé ẹ fẹ́ memorial park yẹn kí wọ́n wo bọ̀ ókè ìgbà tá ẹ wà ṣebí ojú ayé yín ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ ẹ wà láyé ẹ wà láàyè ojú ayé yín ní ilé Akeredolu tó fi ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn kí ló dé tí gbogbo yín ò bọ́ síta kẹ́ sọ wípé ẹ ò fẹ́ ó ṣe jẹ́ after tó ti kú tán ó ṣe jẹ́ ẹ dúró dìgbà tí Aiyedatiwa become governor ẹ pẹ̀lẹ́ kú ọ̀tẹ̀ so àwọn ọba ilẹ̀ Yorùbá ò gbúdọ̀ fojú rókù a máa ń gbọ́ wọn tún gbúdọ̀ fojú rí burial ground tán bá wà nù mọ́tò tó ń drive lọ àwọn burial ground tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́ẹ̀tọ́ sí síwájú ilé wọn ò rí ẹ máa tanra yín àlọ́tẹ̀ ti jẹ fún àtẹ̀dọ̀ yín ẹ̀jẹ̀ àtúnlọ sọ́dọ̀ ẹlòmíì eléyìí báyìí ní this must be the only land left in the whole world to build a shopping complex. All I see is waste, poor judgment, lack of empathy, and high-handedness. Okay. Tẹ́tírí kò sí ilẹ̀ mọ́ ibẹ̀ yẹn nìkan ló kù. Eléyìí ni this is exactly what I call the doctrine of waste. Everything that previous government has spent our resources on, subsequent governments have demolished. Every administration starts something new that the next administration will definitely abandon or destroy. How is demolishing this building help a common man in Ondo State? We keep moving in circles, wasting resources while our own citizens are suffering. The current was the deputy governor when this memorial was built. Why didn't he advise the governor then not to build it? This is total wastage and taxpayers' money. Ondo State, we can actually do better. All I see is greed and total abuse of power. Ṣótán. Ìgbà tí later Akeredolu as a governor, former governor Ondo State, tí wọ́n kọ́ memorial park yẹn lọ́wọ́. Aiyedatiwa deputy bàbá ni o. Deputy Akeredolu ni kí ló dé tí ó sọ wípé irọ́ ẹ má kọ́. Kí ló dé tí Ọlọ́wọ̀ sọ wípé àti ẹ̀yin Ọ̀wọ̀ in council. Kí ló dé tí gbogbo yín ò yarí mọ́ governor lọ́wọ́ wípé ṣé o mọ̀ wípé ọba kò gbúdọ̀ máa fojú rí nǹkan bẹ́ẹ̀ yẹn.
ìgbà kan àwo kan kí ló dé tẹ́ complain torí mo mọ̀ pé tẹ́ bá complain fún late Akeredolu wọn ò ní forcefully ṣe síbẹ̀ wọ́n á gbé lọ síbòmíì ẹ wá dúró tán ẹ kú ọ̀tẹ̀ ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá sásẹ́yìn ìkakàn bẹ́ẹ̀ ti máa ń ṣe tẹ́ máa ní ṣán rí yín gbogbo nǹkan tó wà nù yín gbogbo máìdì yín la mọ̀ ẹ continue ṣùgbọ́n Ayédatiwa má wọrí o èyí tó ṣe yìí àwọn tó máa ṣe títì ẹ fún ẹ wọ́n ti wà already wọ́n ti wà ńlẹ̀ mákànmákàn lóye kàn àbó ti gbàgbé history politics ẹ̀yìn Ondo state ni we are waiting orúkọ tèmi ò yípadà Yèyé Dára Kowé ni mò ń jẹ́ kó má gbàgbé láti bá mi share fídíò yìí má sì gbàgbé láti ṣe kíni láti drop comment ẹ mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ ń support program mi God bless you Yorùbá land must be great again.